wọ́n ní ògbólógbó ọ̀nà ní tarúgbó lọ́pàá gbàǹkọ́kọ́ adé fún Ọ̀rúnmìlà tí wọ́n ní ó fobìnrin jẹ baálé ohun ojú òrírí a máa ṣojú báyìí ohun etí ọ̀gbọ́rí a máa ṣe tí bákan. àsìkò ti tó táwọn obìnrin yóò yí ìtàn padà. wọ́n gbóúnjẹ mi dé. ìsànirè ni wọ́n ń pè mí. èrò jọ́sìn kí wàá ní tiwa ṣe jẹ́ láàfin gangan. bàbá mi kẹjọ inú ó kẹjọ òde ìjòyè mẹ́rìndínlógún ló ń bólúfẹ̀ dámọ̀ràn. adélakùn wọ̀mí má jẹ́ kí ilá rẹ̀ ga ju onílé lọ ẹni bá fojú ẹ̀ náà wò kú ẹ bọ̀ra bọ̀ lásọ gbóhùn mi wọ́n rọ̀ ọ́ lóyè wọ́n ní kálọ̀ mi ìmọ̀ ìjọba lúfẹ̀. ẹgbẹ́ náà. wọ́n gbé rẹ̀ ọgbọ̀n rẹ̀ gbọ̀gbẹ̀rẹ̀ mẹ́rẹ̀. Ègbìnọlá lórúkọ mi ọmọ ẹwà ni mí ìwọ ńkọ́. tẹ̀lú. Ògùn ni Luwo ń lò láti ìgbà tí àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ ìranù tí wọ́n jìjọ ń ṣe èyí tó kù láàrin ọ̀sẹ̀ àfin Luwo ló ti ń lò. a sì ti wádìí agbára rẹ̀ títí o àárí. Luwo kírè ojú àwẹ̀ rẹ̀ dà. obìnrin kì í dádé àrè Àkànní lẹ́yìn ìgbà tí èmi rẹ̀ súnmọ́ra ni mo dé adé àrè ní ọdún ọlọ́jọ́. Wọ́n